Sanwoolu ti bẹ̀rẹ̀ sáà kejì ìṣàkóso rẹ̀ lẹ́kọ̀ọ́. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Olúṣọlá Sanwoolu ti bẹ̀rẹ̀ sáà kejì ìṣàkóso rẹ̀ nípínlẹ̀ Èkó báyìí. Èyí wáyé látàrí bí wọ́n ṣe ṣèbúra wọlé sípò gómìnà fún ọmọ bíbí agbègbè ìsàlẹ̀ Èkó ọ̀hún ní nǹkan bíi aago 12:20 láàárọ̀ ọjọ́ Ajé Monday ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023 yìí. Adájọ́ àgbà nípìnlẹ̀ Èkó onídàájọ́ Kazeem Alugba ló darí ètò ìbúra ọ̀hún èyí tó wáyé ní gbọ̀ngàn ńlá Tafawa Balewa Square lérékùṣù Èkó lọ́hùn-ún. Bákan náà ni wọ́n ṣèbúra wọlé fún igbákejì rẹ̀ dókítà Ọbáfẹ́mi Hamzat. Ọ̀pọ̀ àwọn olóṣèlú ìlú Èkó àtàwọn lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ọba tí wọ́n ṣèjọba pẹ̀lú gómìnà náà ní sáà kínní rẹ̀ ni wọ́n pèsè síbi ayẹyẹ ìbúra wọlé ọ̀hún. Ẹ ó rántí pé àjọ elétò ìdìbò ilẹ̀ wa INEC ti kéde Babájídé Sanwó-Olú ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC gẹ́gẹ́ bí ẹni tó gbégbá olúborí nínú ètò ìdìbò sípò gómìnà tó wáyé lọ́jọ́ 18 oṣù kẹta yìí níbi tó ti fẹ̀yìn Gbádébọ̀ Rose Vival ti ẹgbẹ́ òṣèlú Labour Party àti Ọlájídé Adédìran táwọn èèyàn mọ̀ sí Jàǹdọ́ ti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP janlẹ̀ bó tilẹ̀ jẹ́ pé àwọn tó fìdí rẹmi ọ̀hún ti kọrí sílé ẹjọ́ tó ń gbọ́ awuyewuye èsì ìdìbò. Ní báyìí sáà ìṣàkóso méjì fún ọdún 8 gbáko ti bẹ̀rẹ̀ fún Sanwó-Olú nípìnlẹ̀ Èkó. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròyé online.